ìwà tó kàwé ẹ̀kọ́. Bákan lọ́mọ obìnrin tó bá kàwé, ó bá ti ṣe kàwé náà má bá la hàn láyé ọmọ àrílé ọkọ tiẹ̀. Ó lọ bèrè ayé dáadáa, pálátá, ọgbà ti mú un lè sùn. Òkú orí ẹ̀ẹ́dẹ̀ mi. Pálátá ti lọ́kọ̀. Àjọ kejì lọ́kọ̀ ó ti lọ́kọ̀ ó ti rere lérí èlò. Pálákà ti lọ́kọ̀ pálákà ti lọ́kọ̀ ó ti rere lérí èlò. Oyinbo mọ́lá àjọgbé pé kẹ́ ẹ kọ́kọ́ máa sì kó. Pálákà ṣẹ̀dẹ̀ kọ́kọ́ máa sì kó. Pé kẹ́ ẹ kọ́kọ́ máa sì kó. Pálákà ṣẹ̀dẹ̀ kọ́kọ́ máa sì kó. Wọ́n bá ojú oyún ìgbà ọmọ ọlá sáré kúrẹ̀ pọ́ọ́pọ́. Ṣèjọ bá kọ̀ láti kó. Oyún ìgbà ọmọ ọlá wẹ́jẹ̀ bá kọ̀ láti kó. Ọmọ wa jáde lọ́sùn wúra pálátá. Yourself with this video, please click the subscribe button on your screen for more exciting videos. Thank you.